Ẹ káàbọ̀ sí Anything Data. Ní báyìí, a fẹ́ wo bí a ṣe máa ń gbé data wa wọ inú Power BI. A ti mọ àwọn nǹkan tó so pọ̀ tó di odindi tá bá ń ṣiṣẹ́ nínú Power BI. A ti sọ nípa àwọn nǹkan bí visualization, àwòrán, atọ́ka. A ti sọ nípa àwọn reports, àwọn ìròyìn tó péye. A ti sọ nípa àwọn dashboard, ìròyìn tí ò ju ojú ewé kan lọ. A ti sọ nípa àwọn data set, àwọn àkójọpọ̀ data tá a máa fi ṣiṣẹ́. Ní báyìí, mo fẹ́ gbé data mi níbikíbi tó wà. Mo fẹ́ gbé wọnú Power BI láti máa fi ṣiṣẹ́. Tá bá ti gbé Power BI wa jáde lórí ẹ̀rọ kọ̀m̀pútà wa, bó ṣe máa rí rèé. Tí n bá wo ọwọ́ òsì mi ní ojú kọ̀m̀pútà mi báyìí, a rí pé bí kan kọ Power BI desktop, then a wá rí pé wọ́n kọ get data. Get data yẹn ni pé ibẹ̀ láti fẹ́ bẹ̀rẹ̀. Data mi ibo ló wà, mo fẹ́ gbé wọnú ilé, òun nìyẹn jẹ́ bẹ́ẹ̀. Tá bá wo èyí tó tẹ̀lé tó ń sọ pé recent sources, ìyẹn ni pé àwọn ibo ni mo ti gbé data wọlé tí ò tíì pẹ́. Pé bóyá mo ti ń lò, mo ti ń ṣiṣẹ́ lọ, ó ti mọ Power BI desktop yẹn ti wá wò pé àwọn ibi tí mo ti máa ń gbé data mi wọlé jù, òun ló ti gbé under àwọn recent sources yẹn. Àwọn ìtókù tó wà nísàlẹ̀ bíbá yìí ló ń sọ wípé àwọn ìròyìn wo ni mo ti ṣe, àwọn iṣẹ́ wo ni mo ti ṣe lórí Power BI tí kò tíì pẹ́. Bóyá mo fẹ́ ṣí, mo tún fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú iṣẹ́ yẹn, mi tí parí iṣẹ́ yẹn, mo tún fẹ́ tún ṣe sí. Àwọn yẹn ni a rí tó wà ní abẹ́ bíbá tó ń sọ wípé àwọn iṣẹ́ tí mo ti ṣe lórí Power BI mi. Ó sáré fi àwọn díẹ̀ hàn nínú ẹ̀. Tí n bá sọ pé àwọn eléyìí kọ́, bóyá ó ti pẹ́ díẹ̀ tí mo ti ṣe, màá wá sísàlẹ̀ bíbá láti sọ pé open other report. Ṣùgbọ́n níbi tá a fẹ́ wò lénìí ni pé a fẹ́ gbé data wọlé. A fẹ́ gbà wípé a ti ṣiṣẹ́ lórí Power BI yìí rí, a ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbé data wọ orí Power BI wa ni. Màá wá sí bíbá, màá mú pé ìyẹn ni mo fẹ́ ṣí. Bí mo ṣe ti ṣí yẹn, ó ti máa gbé Power BI yẹn jáde fún mi. Ẹ jẹ́ kí n kọ́kọ́ tiẹ̀ tọ́jú eléyìí náà. Ẹ wo gbogbo tá à ń rí lórí kọ̀m̀pútà mi ni bí Power BI wa ṣe rí. Tá bá wò kí n bíbá ó ní àwọn nǹkan bí fáìlì, ó ní home, ó ní insert, modeling, view, help, external tools. Lábẹ́ ìkọ̀ọ̀kan ẹ̀ náà ló tún ní àwọn èròjà iṣẹ́ tó wà lábẹ́. Bí a ṣe wà ní home lábẹ́ ilé bíbá, ó ń fi àwọn nǹkan hàn wá lábẹ́ bíbá tá a tún lè fi ṣiṣẹ́. Lára wọn ni get data tá rí yẹn tí mo ní mo kọ́kọ́ gbé wálẹ̀ yẹn. Lára wọn ni Excel, lára wọn ni data hub, lára wọn ni SQL server pé okay o, data mi o, inú server kan ló wà, inú SQL server kan ló wà, mo fẹ́ gbé wọlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí n bá kúrò ní abẹ́ home tó jẹ́ ilé, tí n bá wá sí abẹ́ insert náà, màá tún rí àwọn èròjà míì náà níbẹ̀. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí n bá wo apá àlàáfíà mi bíbá yìí náà, ó tún ní àwọn nǹkan mẹ́ta bíbá tá a ṣe máa yẹ̀wò náà tó bá yá pé kí leléyìí jẹ́, kí leléyìí jẹ́, kí leléyìí jẹ́. Tá bá tún wá wo apá ọ̀tún mi bíbá, ó tún wá ní àwọn nǹkan náà bíbá. A rí pé eléyìí wà bíbá filter pé láti lè tètè gbé nǹkan wálẹ̀, láti lè ṣe ètò sí àwọn nǹkan. A ní àwọn visualization yẹn bíbá tó ní ṣe pẹ̀lú àwọn àwòrán atọ́ka tá a ti sọ̀rọ̀ nípa ẹ̀. A tún níbi kan bíbá tó pè ní fields. Ibi báyìí láti máa rí gbogbo àwọn tábìlì tá bá ti gbé wọlé. Ẹ jẹ́ kí n gbé eléyìí padà sókè torí pé a fẹ́ gbé data wọlé. Nígbà tí a ti mú pé a fẹ́ gbé data wọlé, nǹkan àkọ́kọ́ tá ń tiẹ̀ ní kọ́kọ́ ní láti ṣe nínú Power BI yẹn pé data tí mo fẹ́ fi ṣiṣẹ́ gan ibo ló wà, jẹ́ kí n gbé wọlé. Ní báyìí ó ti ṣe sí ìsọ̀rí bíbá. Ṣùgbọ́n alákọ̀ọ́kọ́ ẹ̀ tó ń sọ wípé gbogbo ibikíbi tá a ti lè gbé data wa wọlé, òun ló ti ń fi hàn wá lórí ẹ̀rọ kọ̀m̀pútà. Láti bẹ̀rẹ̀ bí ó ń sọ pé Excel, ó sọ pé text or CSV, wálẹ̀ bẹ́ẹ̀ nínú folder, nínú PDF. Kò wá ń ṣe wípé torí Power BI jẹ́ ìkan lára àwọn iṣẹ́ tí Microsoft ṣe, ó wá ṣe pé àwọn nǹkan tó jọ mọ́ titi Microsoft nìkan, ibẹ̀ nìkan láti lè gbé data wọlé. Kò rí bẹ́ẹ̀ o. Tẹ́ bá wo bíbá yẹn sìn, a rí Amazon Redshift bíbá, ìyẹn ò ń ṣe nǹkan látọ̀dọ̀ Microsoft. A ní Google BigQuery bíbá, a ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn tí Microsoft fúnra wọn náà wà bẹ́ẹ̀. Àwọn yẹn ní Azure,
lóríṣiríṣi ibi tí data lè wà. Gbogbo àwọn ibi tí mo fi hàn wá yìí ni oríṣiríṣi ibi tí àwọn ibi iṣẹ́ máa ń kó data wọn sí. Ibi iṣẹ́ mi lè sọ pé Salesforce ibẹ̀ ni àwọn data mi wà o. Ibi iṣẹ́ mi lè sọ pé inú GitHub ni àwọn data mi wà. Ibi iṣẹ́ mi lè sọ pé inú QuickBook ni àwọn data mi wà o. Ibi iṣẹ́ mi dẹ̀ lè sọ pé data tèmi o inú Automation Anywhere ló wà àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn ibi báyìí ni a ti lè gbé data wa wọlé nínú Power BI. Ìyẹn tiẹ̀ tún jẹ́ nǹkan tèmi tí mo nífẹ̀ẹ́ nípa Power BI. Ó lè jẹ́ ká gbé data wa wọlé láti ibi gbogbo tí ibi iṣẹ́ yẹn bá ń kó data wọn sí. Kò sí wàhálà ńbẹ̀. Màá wá mú ẹyọ kan nínú ẹ̀ ká kàn tí ẹ fi ṣe àpèjúwe. Ìyẹn ni mo sọ pé ó ṣeé ṣe kó jẹ́ pé ìyẹn la máa bá pàdé jù torí nínú àwọn research tí wọ́n ti ṣe, àwọn àyẹ̀wò lóríṣiríṣi, ó fi hàn pé àwọn èèyàn púpọ̀ máa ń kó data wọn sínú Excel kó wà nínú nǹkan tá à ń pè nínú CSV. So màá mú Excel yẹn. Nísàlẹ̀ bí tí bá ti mú ibi tí mo ti fẹ́ gbé data mi wọlé, màá wá sọ pé kó so pọ̀, kó connect mọ́ bẹ́ẹ̀ bí mo ti ṣe tán láti gbé èyí tí mo mú yẹn. So tí bá mú connect nísàlẹ̀ bí báyìí, ẹni pé ó gbé àwọn ibi tèmi gan máa ń tọ́jú nǹkan sí lórí ẹ̀rọ kọ̀m̀pútà mi jáde tó wá ń sọ fún mi pé fáìlì wo ni kóun mú níbẹ̀ tí mo fẹ́ fi ṣiṣẹ́. Káwá sọ pé ẹ̀yin fúnra yín ti gbọ́dọ̀ mọ fáìlì tẹ́ fẹ́ fi ṣiṣẹ́ o, bóyá fáìlì tó ti gbé fún yín pé kẹ́ ẹ ṣe yànnàná ẹ̀. Nísìnyí mi á wò pé fáìlì yẹn dà, ibo ló wà? Màá wá wá lórí ẹ̀rọ kọ̀m̀pútà mi pé fáìlì tí mo fẹ́ fi ṣiṣẹ́. Káwá sọ pé fáìlì tí mo fẹ́ fi ṣiṣẹ́ òun ni eléyìí nísìnyí. Tí n bá mú fáìlì yẹn, mo lè wá síbòmí pé bóyá fáìlì eléyìí náà ni. Tí ó bá dẹ̀ tí ó sì ń bí báyìí, màá tún wò káàkiri. Ṣùgbọ́n ibi tí mò ń sọ̀rọ̀ lọ ni pé àwa fúnra wa ti gbọ́dọ̀ mọ ibi tí àwọn fáìlì ta fẹ́ mú tó wà. Tí n bá mú ẹyọ kan nínú ẹ̀ báyìí pé Excel fáìlì yìí ni mo fẹ́ yànnàná ẹ̀, tí n bá fẹ́ ṣí sí bí báyìí, ẹni pé ó ń sọ fún mi pé ó ti ń sopọ̀ mọ́ bẹ́ẹ̀. Fáìlì tí mo lọ mú yẹn lójú wa fáìlì kan ni o, ṣùgbọ́n nínú ẹ̀ àwọn tábìlì tó wà nínú ẹ̀ rèé. Nínú fọ́nrán kan tí mo ti ṣe sẹ́yìn nínú àwọn ẹ̀kọ́ tá a ti kọ́ sẹ́yìn, mo sọ̀rọ̀ nípa tábìlì nígbà tá à ń sọ̀rọ̀ nípa Microsoft Excel pé àwọn nǹkan wo là ń pè ní tábìlì. Bó tilẹ̀ jẹ́ pé nínú fáìlì kan ṣoṣo ni a mú, bọ̀ nínú fáìlì yẹn láti rí àwọn tábìlì 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, láti rí fáìlì 12 yìí nínú ẹ̀. Tí n bá wá sọ pé nínú gbogbo tí a ti rí tábìlì kò kí n ṣe fáìlì, inú fáìlì kan la ṣí, ṣùgbọ́n tábìlì 12 ló wà nínú ẹ̀. Tí n bá wá sọ pé ẹyọ kan nínú ẹ̀ péré ni mo fẹ́ gbé wọnú Power BI mi, bí mo ṣe ti mú ẹyọ kan yẹn, ó fi hàn mí àwọn nǹkan tó wà níbẹ̀ láti lè jẹ́ kí n wò pé ṣé lóòótọ́ ni tí mo fẹ́ gbé wọlé rèé. Tó bá dẹ̀ jẹ́ pé gbogbo ohun tó wà nínú fáìlì yẹn ni mo fẹ́ gbé wọlé láti fi ṣiṣẹ́, màá mú gbogbo ẹ̀ báyìí lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo 12 ni mo ti mú báyìí. Ní ọwọ́ ọ̀tún mi bí báyìí, a rí load. Ìyẹn pé mo ti ṣetán láti gbé gbogbo ẹ̀ wọnú Power BI pátápátá pé mo fẹ́ràn láti fi ṣiṣẹ́ pọ̀. Kí n wá sọ pé mo fẹ́ gbé wọ ibi tí a ti máa ń pa data wa dà, tá ti lè lọ fọ data wa ká tó gbé wọnú ibi tá ti fẹ́ fi ṣiṣẹ́ pátápátá. Ìyẹn màá wá mú transform data. Màá gbà wá níyànjú pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá bá ti fẹ́ ṣiṣẹ́ wa, ká máa kọ́kọ́ gbé lọ sínú pé ó ti dà tán. Ẹ jẹ́ ká máa tiẹ̀ lọ yẹ̀ wò níbi transform data yìí pé kí n wá wò pé kí ló ń ṣẹlẹ̀ sí data mi. Bí mo ṣe lè mú transform data yẹn sìn, ó máa gbé lọ síbì kan tá à ń pè ní Power Query Editor. Níbi Power Query Editor yẹn, ibẹ̀ yẹn ni ó máa ń jẹ́ kí iṣẹ́ wa kó dùn ṣe nípa fífọ data wa. Tá bá gbé wọnú Power Query Editor yẹn, a máa lè fọ data wa dáadáa níbí báyìí. Ká tó wá sọ pé a fẹ́ dá padà lọ síbi tí a ti máa gbé àwòrán atọ́ka a máa ṣe àwọn ìròyìn wa àti àwọn dashboard wa níbẹ̀. Power Query Editor yìí ó wà nínú Microsoft Excel náà, ó wà nínú Power BI,
a máa ń lò ó láti fi fọ data wa dáadáa. Ó máa ń ràn wá lọ́wọ́ láti fi lè ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn data set wa pé a fẹ́ jẹ́ kí ká yọ gbogbo àwọn gbogbo ìdọ̀tí tó wà nínú ẹ̀, ká ṣe àwọn nǹkan tá a fẹ́ ṣe sí, bóyá a fẹ́ so ó pọ̀, a fẹ́ yọ nǹkan míì kúrò ńbẹ̀ ká tó di pé a lọ fi ṣiṣẹ́. Tẹ́ bá gbàgbé, mo sọ wípé data fífọ̀ ó jẹ́ ìgbésẹ̀ tó jẹ́ pé a gbọ́dọ̀ mójútó dáadáa. Tá a bá fọ data wa dáadáa, ó lè fún wa ní ìṣòro tá a bá bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa ṣe gbogbo iṣẹ́ tá a fẹ́ máa ṣe lórí ẹ̀. Ní báyìí, mo ti mú pé tábìlì méjèèjìlá yẹn, òun ni ká gbé wọlé. Gbogbo ẹ̀ ló ti ń show wa, ló ti ń fi hàn wá nínú Power Query Editor. Ṣùgbọ́n èní kọ́ la fẹ́ sọ̀rọ̀ nípa bá a ṣe ń fọ data, a kò fẹ́ gbé data wọlé ni. Ká wá sọ pé mo ti wá wo gbogbo àwọn tábìlì yẹn ńsìn, mo ti sọ pé ó tẹ́ mi lọ́rùn, mo wá fẹ́ lọ fi ṣiṣẹ́. Màá wá sókè níbí báyìí, màá wá sọ pé close and apply. Ìyẹn ni pé mo ti rí gbogbo data tí mo gbé wọnú bíbá yìí o. Àwọn náà ni mo fẹ́, bó ṣe wà yẹn ni mo ṣe fẹ́ lọ lò ó láti máa fi ṣe àwọn ìrànná tí mo fẹ́ ṣe. Màá wá mú close and apply. Nǹkan tí mò ń ṣe yìí ni pé mo ti ń gbé data mi wọ inú Power BI desktop tí mo ti fẹ́ fi ṣiṣẹ́. Ẹ rí pé ó ti ń sọ pé òun load ẹ̀, òun ti ń kó wọlé, ó ti ń kó wọlé lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo tábìlì méjìlá yẹn ló máa kó wọlé pátápátá sínú bíbá tó máa lè jẹ́ pé mo lè fi ṣiṣẹ́. Tẹ́ bá rí nísìnyí, ó ti kó gbogbo ẹ̀ wọlé tán. Ọwọ́ ọ̀tún mi bíbá ibẹ̀ ni gbogbo àwọn tábìlì yẹn wà. Gbogbo àwọn tábìlì méjìlá yẹn òun ló ti kó sí ọwọ́ ọ̀tún mi bíbá. Ení, èje, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀wá, ẹ̀kọ́. So gbogbo wọn ló ti wà ní bíbá tá a lè máa fi ṣiṣẹ́. Bá a ṣe ń gbé data wa wọlé nìyẹn. Tó bá jẹ́ wípé Excel file ni, ní ìgbà míì mo máa tún fi hàn wá. Tó bá lọ jẹ́ pé inú database ni data wa wà,